MC Blessiner mo dé bí ìṣe mi bí mo bá ti dé ẹ ti mọ̀ pé èmi ni. Torí tiwa Tọ́pẹ́ ọpẹ́ mi ọmọ Olúṣọlá tí sọjọ́ mi lò ní mo ṣe wá sí gbàgede orin. Tiwa Tọ́pẹ́ o bébé tí rẹ bá ń já dákun mọ́mọ́ mi gan mo ṣe bó ti mọ̀ pé èmi ni. Èmi ò pè ọ́ tí kú wọn ò pè ọ́ sárùn rárá torí ọjọ́ bí rẹ tó tún wọlé dé ni. Ebi gbogbo ọjọ́ kẹjọ nínú oṣù kẹjọ ọdún làyájọ́ orí kádùn rẹ tọdún èyí tún pé kájọ wa máa ń gbé tọ́kì sórí àmàlà. Gbogbo ọdún àṣeyí ṣàmọ́dún nínú owó àṣeyí ṣàmọ́dún nínú ọlá àṣeyí ṣàmọ́dún nínú ọ̀rọ̀ tọ́pọ̀ rẹpẹtẹ òní tètè kú yára kọ́ sàmì ẹ̀. Tiwa Tọ́pẹ́ o aláṣẹ títí surprise and event ni mo kí lọ́wọ́lọ́wọ́ iléeṣẹ́ rẹ̀ ò ní jóná àpamọ́wọ́ owó àtàjèrè ọjà ó ní ṣe tí ó ní ṣe tẹ́ ó ní ṣiṣẹ́ fọ́mẹ́lòmíì jẹ lágbára lọ́wọ́ olú ọba àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin abẹ́yìn funfun bí ike tiwa tẹ́wà ló fi ń dá gbogbo èèyàn lọ́rùn. Ìwà rẹ ò ní bàjẹ́ ẹwà rẹ kò ní bàjẹ́ lọ́lọ́ ọlọ́run ọba bá ń sàmẹ́. Àwo mi èèyàn mi pàtàkì bọ́ọ̀sì lèdì nǹkan ò ní sẹ̀mí rẹ lọ́lọ́ ọlọ́run ọba ò ní mòsì. Olórí bá mi ọlá o àdúmàdá rẹwà lọ́kùnrin tútù kankan ò ní túyínká yàyà kankan ò ní yà yín ọ̀dádá mọ́ dàrú olójú fọ́pọ̀ mọ́yọ̀ wọn ò ní bàárín yín jẹ́ lágbára lọ́wọ́ olúwa ọba kẹ́ẹ̀fẹ́ múra yín kẹrin gbèsè. Ọ̀yá kí ni mo fẹ́ jẹ tí mo fẹ́ gbà pé ilé bàbá tó bí ọlọ́mọ níjàn Èkìtì ọmọ oníjàn odù ọmọ alágàdá ogun omi kìjàn mú nìjàn wẹ̀ sí o. Ọmọ ẹlẹ́gà rí sàgbá ẹ̀rọ sàgbá níbẹ̀ àríjà ayaba àríjà olórí láàfin ọmọ àjùwàjùwà lẹ̀kẹ̀ ilé bàbá tó bí ọlọ́mọ kò ní ṣe tí ò ní ṣe tẹ́lágbá lọ́wọ́ olú ọba ògbó sásá ló gbọ́ alábàáwọn àgbórákò ní tìgbé ògbó láéláé ló gbọ́ ẹ̀dán ògbó láéláé ló gbó rẹ̀ lágbára lọ́wọ́ olú ọba yàrá sàmì ògbé tó àmì nì ọba mọ. MC Blessiner náà ni ó jèrè mo gbé happy birthday to you. I wish you long life and prosperity.